ẹ̀sìn tó sọ wá dọ̀kan oṣù tó lórí tẹ́lẹ̀ mú gbogbo wa ẹ̀yà táàrí àti wáláyé èdè táàrí a máa wí láhàn tábà débi tá ò ti gbẹjọ́sìn èdè máa dẹ̀yọ̀ kan oṣù haúsá lè kírun fún Ìgbò Yorùbá lè kírun fún. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله أكبر كبيرا الله أكبر كبيرا الله أكبر كبيرا والحمد لله كثيرا اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم تسليما. Adulations go to our Maker, who is our provider, who is sufficient for us. We are giving thanks to Him all the time. Allah is there for us. Allah is looking after us. We are giving thanks to Him all the time. My brothers and sisters, we must never forget our purpose on health. Allah says, Allah tells us in His only book, He said to us, He says as well, the purpose of creation is to worship Him. My brothers and sisters, let us think about our primary assignment. Wherever you are, whoever you are, whatever you may think of, think about Allah, think about the day of resurrection. Here is temporary. We are going to permanent place. My brothers and sisters, let us think about the right things to do at the right time, at the right place, to the right people. Ẹ̀sìn ló kún mi ló pè mí síta láwùjọ mo rí dùnú ìbùkún ayé mi tún pọ̀ sí ẹ̀sìn tó pọ̀ púpọ̀ lálàyé ẹ̀sìn tó pọ̀ púpọ̀ ní òye lẹ́sìn ìsìlámù wáyé mo dúpẹ́ o lẹ́sìn ìsìlámù wáyé aláwo máa ṣe tó jẹ́ kí ìsìlámù yóò gbé mi láyé ajábalìkì ajáyínkẹ́ ajá adésọlá sùláìmọ́nà níjọ́ lùtìfúláyé nílùú washington ìyẹn lamẹ́ríkà wọ́n fi wọ́n joyè lónìí bọ̀rọ̀ kìíní àdínì alájà ìkẹ́ aláyíkẹ́ nìkan kọ́ àwọn àtàjà àdùnní sẹ́yìnlátù ojú lárí àwọn náà ń joyè lónìí wọ́n ń jàmẹ́rà àdínì kálá òfòrè sí àwọn nìkan kọ́ wọ́n tún dá alájì Túndé lọ́lá àjìbàbá Túndé Abdulrasaki Ládọjà àjì Adéyanjú àwọn náà ń joyè lónìí àwọn ní kí wá dínì fòjọ́ lùtìfúláyé nílùú Amẹ́ríkà abẹ́lọ́hún fáwọn tó jólóye aláwo máa jẹ́ kí wọ́n sàn kú. إخواني في الدين محمد، هذا برنامجنا حيث نتكلم على ماذا يقول القرآن. إخواني في الدين محمد، أكذا وبنا وعلينا بما قال الرسول صلى الله عليه وسلم، هذان أمران عظيمان بين البشر، بمعنى من القرآن إلى الحديث أو من القرآن إلى سنة رسول الله صلى الله عليه وسلم. حجة من القرآن الكريم، أطيعوا الله وآتئوا الرسول
إخواني في الدين محمد، وعلينا بطاعة الرحمن كذا، وعلينا بهذا بمنهج الرسول صلى الله عليه وسلم الذي لا ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى محمد حبيب الرحمن. إخواني في الدين محمد، في هذا اليوم نتكلم على أمر كبير، على أمر عظيم بين البشر. أيها الأدباء، أيها العقلاء في كل مكان، أحييكم بتحية مباركة، بتحية مباركة عظيمة طيبة كاملة حسنة من الله إليكم. أقول السلام عليكم ورحمة الله تعالى وبركاته بإذن الله. Balikisu bọ̀rọ̀ kìíní àdínní fún àsálàtù lùtì fúláyé Washington DC bẹ́ẹ̀ bá ti ra ìkẹ́pẹ́ o màmá olóye bọ̀rọ̀ kìíní kọ́lọ́hún túbọ̀ jẹ́ òpẹ́ láyé. Ajá Balikisu ló wí pé kí n bá wọn kọ́ ọba tó dáyé òun ó dá. Alhamdulillah, adu ọpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, ọba tó ní ta ni, ọba àná, ọba òní, ọba ọjọ́ gbogbo, ọba àgbà gbogbo, ọba àsìkò gbogbo, ọba tó ní gbogbo nǹkan, ọba tí gbogbo nǹkan àti gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá pátá, ọba tó ṣe pé ọ̀dọ̀ rẹ̀ náà ni wọ́n ń sá lọ, ọ̀dọ̀ rẹ̀ náà là ń sá lọ, ọba tó ní gbogbo nǹkan. Yorùbá sọ pé lánìí tán wọ́n ní kò ní ìwo ẹṣin. Ọlọ́run ló lẹ́ṣin, Ọlọ́run ó sì kápá àti fìwò síbẹ̀, torí kò sí ntọ́lọ́run ò lè ṣe. Àwa kí la lè ṣe? Ọ̀lẹ ni wá, Ọlọ́run là lágbára. Àwa kí Ọlọ́run ọba tí kò bẹ̀bẹ̀ fàṣẹ lọ́dọ̀ ẹnìkankan kó tó pàṣẹ. Gbogbo ẹ̀dá yòókù tọ́lọ́run dá pátá yóò gbàṣẹ lọ́wọ́ nǹkan kan àbí yóò gbàṣẹ lọ́wọ́ ẹnìkan àbí bẹ́ẹ̀ kọ́ yóò mọ retí àṣẹ Ọlọ́run kó náà tó lè ráṣẹ pa. Ọlọ́run ó pàṣẹ lé lórí kó tó dípò náà ráṣẹ pa. Tó bá tó pàṣẹ tán, Ọlọ́run ó pàṣẹ lé lórí. Ọba tá a wá ń sọ ọba àṣẹ, ọba tó dáṣẹ, ọba tó ṣe pé àṣẹ rẹ̀ ó ju òfin rẹ̀ gan lọ. Torí ọba tá a ń sọ kò sẹ́ni tí ó bí òní ó bí wa o. Ọlọ́run lọ́ba ọ̀gá àgbà, Ọlọ́run làgbà, Ọlọ́run ló ní gbogbo nǹkan. Àwa tọrọ ìkẹ́ àtọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, Ànábì tó ṣe pé Ọlọ́run dá dídá tó dá, ó fi ṣọ̀gá dídá tó dá, ó ṣe láwùkọ́ṣe dídá tó dá, ó ṣe ní ẹni tí àwọn ènìyàn mọ̀ rí tí wọ́n mọ̀ fi ṣètò ìgbésí ayé wọn. Ó náà là Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn sahaba al-kiram lọ́ndàkùn sábà kẹ́ wọn. Gbogbo àwọn tó gbà fún Ànábì wa Muhammad lójú ayé Ànábì ọlọ́mọ sábà kẹ́ wọn. Àwọn tí wọ́n gbà fún sí Ọlọ́run látara Ànábì nígbà tá Ànábì ò sí ń bẹ̀ mọ́, ọlọ́ndàkùn sábà kẹ́ wọn. Àwọn àlùfáà wa ọlọ́mọba ṣe dáadáa fún. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nílé tẹ̀ ń gbọ́ wa, á kí yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ọba tó ní wá kò ní pa wá lẹ́kún. Wọ́n ṣàjẹ́ àṣẹ ọ̀pọ̀ ọdún láyé. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ètò wa yìí nìyí, ó tún ti gorí afẹ́fẹ́. Insha Allah, ẹ̀ máa bá wa bọ̀. Méjì kò kí ń jára wọn nìyàn, ìkan bá ṣe báyìí sí ìkejì àṣebáwa. Màmá Yusuf Alábí ọmọ Ojúlárí, màmá Fatima Kìkì lọ́mọ, màmá Salamat Ọmọládé, màmá Uriwatu Tèmítọ́pẹ́ Àjọkẹ́ Adé, màmá Abdulwahab Ọlánrewájú Àyìndé Adé, tójó lórúkọ mi àpọ́nlé ànábì kàtìbì Sẹ́líyàtù ẹni rẹ̀ àmìrà àdínní kó pẹ́ láyé. Òní náà ló tún bọ́ sí tòun fàlàjì Túndé Rọ́sákì, Àjìtúndé Rọ́sákì, Àjì Ọládọjà, Àjì Adéyanjú, jẹ́ kí wá àdínní Adéyanjú ọkọ Mọ́súnmọ́lá ọkọ.
Masisondele Pila no tolo Yelele Subhanallah walhamdulillah La ilaha illallah wallahu akbar Subhanallah walhamdulillah La ilaha illallah wallahu akbar You can say it once or 100 times or more You'll feel a peace inside and it'll open every door That's the power of remembering Allah It's the best way to purify your heart Know you will be loved by the merciful My brothers and sisters, we are welcoming you back on our wonderful station, on our wonderful program. My brothers and sisters, today's episode is all about you and I. Today's episode as well connects with you and I, affiliates to and affiliates with you and I as well. Where are you? Wherever you are, whatever you may think of at the moment, let us listen to the word of Allah subhanahu wa ta'ala. As we understand, no one is perfect. No one is mistake-free. Let us listen to our inadequacies, our shortcomings, our imperfections, and listen to the correction, so that with correction we are bound to connect. Correction and connection are moving together. Where are we at the moment? Today's episode has to do with discrepancy, conflict, misunderstanding. My brothers and sisters, among humans, we always face this problem, misunderstanding one another, even conflict between the husband and wife at home, among siblings. Why discrepancy? We must think about how we are going to resolve, reconcile, resolution to the conflicts. How are we going to manage ourselves? How are we going to come together? How are we going to reason together? Oh, no one can live in isolation. We are bound to put our resources together so that we will achieve our aims and objectives respectively. United we stand, divided we fall. Why? Friend of yesteryears, friend of yesternight, friend of yesterday, why today? Why enmity? Why discrepancy? Who? Past. Our past will reflect in our present. Why our present has to do with our future as well. These are three things are connecting together. Let us think about it. Where are we right now? Let us begin to manage ourselves. Let us begin to think about how we are going to fix the problem. Let us think about how we are going to resolve. Let us think about how we are going to reconcile. You are not perfect, I am not perfect. Especially at home, among the family. Extended family, nuclear family. Why discrepancy? Why conflict? Why combat? Why we are not managing one another? Oh, we are going to lose it. We are going to forget it. Oh, why? My brothers and sisters, stop abandoning him. Talk to him.
Ask him to come. Call on him. Put your call through to him. Say sorry. Say sorry, my brothers and sisters. Let us have strong family. Let us have strong family so that we will get it right. And before we can get it right, we must learn how to do it in the right way as well. My brothers and sisters, what is Islamic perspective, or what is Islamic view about what we call conflict, discrepancy among humans, especially at home? Now, look at what is really happening in our society among our scholars. From home, I said, charity must begin from home. We are to fix our home so that we will get things right in our society. Because we must understand very well, input determines output. Where is your input? Why you are expecting sound result, excellent result, brilliant result in our society, we must go back home and fix our home as well. My brothers and sisters, let us listen, continue listening to the words of Allah subhanahu wa ta'ala. So much you can gain just by saying those few words. You can renew your faith and be showered in reward. Oh, that's the power of remembering Allah. It's the best way to purify your heart. And know you will be loved by the merciful one. 'Cause that's the power of remembering Allah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha. أيها الإنسان أين نحن في كلام الرحمن؟ أيها الإنسان ما درك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. إخوان في الدين محمد، في هذا اليوم نتكلم على أمر كبير، نتكلم على شيء عظيم بين البشر. سبحان الله، كلمة مردودة وكلمة والله العظيم ممنوعة بين البشر تسد الأشياء. وما هي الكلمة التي نتكلم عليها في هذه الساعة، في هذا اليوم؟ نتكلم على الخصومة. سبحان الله، وكل شيء بأصل أو كل شيء بالأصول. أين نحن الآن؟ الخصومة بين البشر، الخصومة في المجتمع، الخصومة إخواني في الدين محمد. وماذا قال سبحانه وتعالى أن الخصومة إخواني في الدين محمد من الخصومة والله العظيم إلى الإصلاح. وقبل الخصومة أين نحن؟ كيف أنت وكيف أنت وكيف نحن بالحسد قبل الخصومة؟ أحيانا إن الخصومة والله بالحسد، أحيانا إن الخصومة أحيانا بالتكبر، إن الخصومة أحيانا بالعناد. إخواني في الدين محمد، اجتنبوا أيها الناس، اجتنبوا أيها الناس أن هذا، أن الأشياء، أن الأخلاق الشيطاني. إخواني في الدين محمد، وقال سبحانه وتعالى في حديقة كلامه: إنما المؤمنون إخوة فاصلحوا بين أخويكم لعلكم ترحمون. في حديقة الشريعة الإسلامية. إخواني في الدين محمد، الإصلاح خير بين البشر، الإصلاح خير بين البشر. لا كمال من صفة البشر، الكمال لله، الجمال لله، جلال الله في ملكه وبجلاله. إخواني في الدين محمد، الخصومة الكثيرة والله العظيم بقصر العمر
إخواني في الدين محمد، وتلك الأصول وتلك الخصومة التي نتكلم عليها إخواني في الدين محمد، والله بكيد الشيطان، والله بغضب الشيطان، والله بأمر الشيطان، والله بقول الشيطان، كذا وبفعل الشيطان. إخواني في الدين محمد، كن في الله، عيش في الله، ارجع في الله. إخواني في الدين محمد، اصلح نفسك ودعوا الله. It's the best way to purify your heart. Know you will be loved by the merciful one. 'Cause that's the power of remembering Allah. Subhanallah walhamdulillah. La ilaha. Alhamdulillah, akira wa káàbọ̀ sí orí ètò ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ohun tí à ń sọ tá a ti sọ lédè Gẹ̀ẹ́sì, èdè fínrìnfínntìn, tá a sọ lédè Lárúbáwá. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ohun tá a mọ pẹ̀kẹ́lù lónìí, òun náà ni ti ń da ilé rú, òun náà ni ti ń da àwùjọ rú, òun náà ni ti ń da ayé ọmọ ènìyàn rú, òun náà ni ti ń dètò ẹ̀dá rú, òun náà ni ti ń dorí ẹ̀dá rú, òun náà ni ti ń baṣẹ́ ẹ̀dá jẹ́. Kí ni nǹkan ọ̀hún? Àṣẹ èṣù ni o, àṣẹ àṣetánì ni o, ìmọ̀ràn àṣetánù ni, ìbínú àṣetánù ni, abatẹnijẹ́, adalérú, adọ̀nàrú, adayé ẹni rú. Kí ni nǹkan ọ̀hún? Òun náà ni ìta ń pè ní ìjà. Ìjà. Yorùbá ní ẹni tó bá ní tó lè bàjẹ́ kò yẹ kó jà. Kí ni ń fàjà? Ìjà. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ilé láti kẹsàn-án ròde. Báwo ni ìjà ti bẹ̀rẹ̀? Kí ni máa ń fàjà? Oríṣiríṣi nǹkan ni máa ń fa ìjà. Tíjà bá ti wá dé, gbogbo ń tá a ṣe tó dáa a sì ti gbàgbé ẹ̀. Tíjà bá ti dé, gbogbo ń tó dáa tá a fojú dáadáa wò pẹ̀lú àwọn èèyàn dáadáa, tá a sì jókòó láàyè tó dáa, tá a sọ̀rọ̀ tó dáa, tá a gbàmọ̀ràn tó dáa, tá a fojú dáadáa wò lásìkò tó dáa pẹ̀lú àwọn tí làákàyè wọn dáa, pẹ̀lú ojú dáadáa. Nǹkan tá a wá wò dáadáa, tá a tún gbé kalẹ̀ sáàyè tó dáa, tí gbogbo wa sì gbà pọ̀ dáa, tíjà bá ti dé yóò sì di ti ọ̀dà, yóò wá di pé ẹ dànù àfẹ́ rí i mọ́. Kí ló dé? Ṣé ká sì dànù náà ló tọ́? Ṣé kò sì tún dáa mọ́ ni? Ṣàfojú tí ọ̀dà wo ni, àbí nǹkan yẹn ni ọ̀dà mọ́? Torí pé jáde ní tó fi dá ni ò fi dá mọ́, ní tó fi dá lẹ́ fi ń dànù, ní tó fi dá lẹ́ fi sọ pé ẹ dà sínú igbó, pé nǹkan yẹn ọ̀dà mọ́. Ó sì dá, ojú tí ọ̀dà la fi wò ó, la fi lérò pé ọ̀dà ó dáa. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ìjà. Ìjà, kí là ń pè níjà? Ó ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ó ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ó ti ba iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ìjà mọ́ ni. Ọ̀jọ̀gbọ́n kan sọ, ọ̀jọ̀gbọ́n ní àpọ̀jù ìjà kì í jẹ́ kẹ́mi ẹ̀dá ó gùn. Tẹ́mi ẹ̀dá bá sì gùn, tó bá jẹ́ pé ń jà gídíjàgan ni ẹ lọ wò dáadáa, tó bá jà àjàṣẹ́gun yóò mú àpá. Tó bá sì mú àpá, ó lè rán àpá yẹn fún ẹgbẹẹgbẹ̀rún ọdún tí ò ní bọ́ ń bẹ̀. Ìjà mọ́ ni. Gbogbo táwọn wò tó da ni ó bàjẹ́ nísìnyí tíjà bá ti dé. Ìjà, ó da ibo nìjà tí ń bẹ̀rẹ̀. Kí ni ń fàjà gan? Kí ni àwọn tí máa ń fàjà? Inú tí máa ń fàjà ó pọ̀. Ká nínú burúkú síra ẹni ó pọ̀. Ká mọ̀ ní kí inú wọn mọ̀ dùn sí oore Ọlọ́run tọ́lọ̀ ń ṣe fẹ́ nìkan, a máa fàjà. Bí yẹn bá ní ìgbéraga, tí yẹn bá ní ìgbéraga tó máa fàjà láàrin àwọn ènìyàn. In tó fàjà láàrin Ọlọ́run àti àṣetán, ìbílísù, àzáàzílù, in tó fàjà láàrin òun àtọ́lọ́run, òun náà ni kó ṣe ìgbéraga. Wọ́n máa bẹ́ lómi ìjà torí pé ó ní ìgbéraga. Ó dáa, ilé láti kẹsàn-án ròde, ilé ni àti kó ẹ̀ṣọ́ lọ sí òde. Ìjà láàrin ọmọ ìyá ó tún ṣe jẹ́. Ìjà, ó dáa kó tiẹ̀ tó débẹ̀ yẹn, ìjà láàrin ọkọ àti ìyàwó. Ẹ dákun, ṣé ẹ mọ̀ pé sùn ló ń dà yín láàmú? Tí ò bá jẹ́ gbéraga, gbogbo ohun tó lè máa ṣẹlẹ̀ pátá èrò dáadáa. Ìjà láàrin lọ́kọ-láya. Àmọ́jọ́ bímọ fúnra wa mọ̀ ni. Ìyàwó ìwọ náà lọ mú ọkọ rẹ lọ sọ́dọ̀ àwọn òbí rẹ.
ọlọ́ọ̀fẹ́ fẹ́ ẹ sì jọ rẹ́rìn-ín gbogbo nǹkan tí mọ́ pààyàn pọ̀ ń kọ̀rọ̀ tí mọ́ pààyàn pọ̀ ní gbangba ó sì ti pààyàn pọ̀ ọmọ tó ti jáde ń bẹ̀ kò wá dáa mọ́ ọkùnrin yẹn ni ò dáa mọ́ obìnrin yẹn ni ò dáa mọ́ n ti ń ṣe kọ́ òun kọ́ ní fi nǹkan ṣera rẹ̀ wọ́n fi nǹkan ṣe ni ọkùnrin yẹn kọ́ ló fi nǹkan ṣera rẹ̀ wọ́n fi nǹkan ṣe ni obìnrin yẹn kọ́ wọ́n fi nǹkan ṣe ni kí ni wọ́n fi ṣe wọ́n ó gba ìtànjẹ lọ́dọ̀ èṣù ni ìwà burúkú ló wọnú ayé rẹ̀ látọ̀dọ̀ àṣetánì ni ọ̀rọ̀ burúkú tí ń sọ yẹn kìí sọ náà ṣébọn ló ti sọ ohun tó darí tẹ́lẹ̀ subhanallah in tó sọ èyí tó mú ìjà lọ́wọ́ yìí in tó ṣe èyí tó mú ìjà lọ́wọ́ ó ti ṣerú rẹ̀ tẹ́lẹ̀ tí ò mú ìjà lọ́wọ́ èṣù ló dé ọ̀jọ̀gbọ́n kan ìmáàmù ìkànnù àwọn àlùfáà wa ìmáàmù aṣáfi'iyyu ó ní wà áyínú rídọ̀ à ń kulli aibin kalilatin walakinna aina sukhti tubdil masawiya in tó ti sọ tá a fojú fò iná ló tún wá sọ láàláàfẹ́ rí mọ́ láàrin wa aláàfẹ́ rí mọ́ nínú ẹbí wa ni bàbá ìyàwó ń sọ pé kọ́ kìí sí ìran burúkú lélẹ́yìí ọmọ burúkú lélẹ́yìí ẹ wo ohun tí ń sọ sí wa ó ti sọrú ẹ̀ rí ẹ foríjìn ẹ pè é padà ẹ ṣàtúnṣe ẹ mọ́ lé obìnrin kú ònú ilé ọ̀dà ìbẹ̀bẹ̀ ìjà láàrin lọ́kọláya tí dáadáa sì ti pa wá pọ̀ tí wọ́n ẹ̀kún tó padà rí bẹ́ẹ̀ mọ́ Allahu Akbar àṣetánì ni ẹ̀jẹ̀ á ṣàtúnṣe àwọn tí ó sì ṣàtúnṣe náà ẹ dákun kí wọ́n ṣàtúnṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run kí wọ́n ṣàtúnṣe kí wọ́n má ṣègbè lẹ́yìn ẹnìkan ẹ sì máa ṣàdúrà fún wọn báwo wá ló tún ṣe jẹ́ ìjà láàrin ọmọ ìyá ìjà láàrin ọmọ ìyá ṣe é sì mọ̀ pé bíjà bá ti ń ṣẹlẹ̀ láàrin bàbá àti ìyá tí wọn ò bá ti rí yanjú tó ṣe pé wọ́n ba nǹkan tí wọ́n ti jọ ṣe wọ́n ń bà á jẹ́ wọ́n tún wọ́n ń sọ pé ìyàwó mi ò tún máa sọ fún ọkọ rẹ̀ pé wò ó gbogbo ń tá a ṣe gbogbo ń tá a jọ ṣe yóò jọ bàjẹ́ lójú àwọn méjèèjì ni wọ́n tún máa ṣépè fúnra wọn wọ́n tún máa kú sí tí wọn ò ní sọ tán ìjà tí wọ́n ń ṣe láàrin ọmọ ìyá láàrin ọkọ àti ìyàwó tí wọn ò rí yanjú òun náà ló tún bọ́ sáàrin ọmọ àwọn ọmọ míì láwọn ọmọ tí wọ́n jọ jẹun pọ̀ nínú ilé kan náà láwọn ọmọ tí wọ́n jọ sùn pọ̀ nínú yàrá kan náà láwọn ọmọ tí wọ́n jọ dá aṣọ sọ́rùn aṣọ ẹgbẹ́jọdá tí wọ́n jọ dá papọ̀ tí wọ́n jọ jẹun pọ̀ tí wọ́n jọ sùn papọ̀ wọ́n wá dẹ̀ tí wọ́n ń fi aburú léra wọn káàkiri ìjà sósì yẹ kó rí bẹ́ẹ̀ àárín ọmọ ìyá mi ó ní agbára débi pé ó ní ogun tí ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá mi tí ìyá kan náà tí bàbá kan náà bí wọn ẹ sì bí dáadáa kankan ò pa wọ́n pọ̀ rí ni ìjà láàrin ọmọ ìyá kí ni jẹ́ ó rí bẹ́ẹ̀ àṣetánì ni iṣẹ́ àṣetánì ni òun ló bínú ó bínú kúrò níwájú Ọlọ́run ó lọ́mọ nẹ́bí ádámà ó ní ṣé nítorí ádámà lọ́lọ́run fi bínú sí òun tó báyìí torí pé òun forí balẹ̀ fún ádámà ó ní gbogbo ọmọ tá ádámà bí pátá gbogbo àrọ́mọdọ́mọ rẹ̀ òun mọ̀ dá wọn láàmú òun ò ní jẹ́ wọn gbọ́ tara wọn òun ò ní jẹ́ wọn gbọ́ra wọn yé wọn mọ̀ fi ìdùnnú bẹ̀rẹ̀ gbogbo tí wọ́n ṣe ni ẹkún ni wọ́n mọ̀ fi yọrí ẹ̀ tí wọ́n bá jọ papọ̀ pẹ̀lú ẹ̀rín wọ́n jọ túká pẹ̀lú ẹkún ni àṣetánì ló pàṣẹ bẹ́ẹ̀ àṣetánì ló lérí bẹ́ẹ̀ ẹ mọ̀ wá jẹ́ àgbàgbé ọba tó ní àṣetánì ọba tó dá ọlọ́run ló dá ọba tó sì dá yẹn ó kápá kó pàṣẹ pé kó dá dúró. bébà ìwà dàbí òkúta sọ síwájú tí a bá ṣe àrùn lọ́dẹ bá ṣòun tó ń wẹ̀mẹ̀ wà bá níwájú o. ìwà dàbí òkúta sọ síwájú. síwájú o. tí a bá ṣe àrùn lọ́dẹ bá lọ́dẹ bá. ṣòun tó ń wẹ̀mẹ̀ wà bá níwájú. alájí arẹwà mo ti dàgbà jẹ tàti ń pèdè bọ̀ péjọ mẹ́ta ayíníkè àtàyíní padà apádé àtàlùdé orin yé mi bẹ́ẹ̀ ọkàn bá dán orin mi fi pẹ́ májẹ́kọ̀ọ́ yẹ tọ̀hún pàjá tó bímọ tó bá sọmọ ẹni tí àgbà ń kéré ó kù díẹ̀ fún ni mo máa ń wí fún wọn gùn yan fún ẹyin bí ẹsìn ṣù
láti máa ń mọ̀ Saoty professor o tálẹ́rì náà tẹ̀ wò pẹ̀lú ojú bíntín níbi ojú àìlùkà tí wò wá ń pípé o sórí tánwò ẹni wà láfojúdi kò lẹ́kọ̀ọ́ láti ilẹ̀ ló ti ń bá wọn lọ gbogbo ayé ti mọ̀ torí kò ṣe yìí o èéfín ìwà dandan ní kóru Wá dàbí oko tá sọ síwájú. làzọ síwájú o Báwa ṣe ń rí àwọn lọ́dẹ bá. àlọ́dé bá o. Ṣèkò ohun ẹgbẹ́ wa bá níwájú. ìwà ta ni títa dandan ni yóò ta. My brothers and sisters, we have to understand that what we are talking about today, we are talking about how we are going to manage ourselves, how we are going to tolerate one another, how we are going to listen to one another, especially between the husband and wife. Couples are at home. How are we going to manage ourselves? How we are going to tolerate each other? We have to understand very well tolerance sometimes is even bigger than love. We must tolerate each other at home. As we understand very well, whatever happens among husband and wife will determine what will happen in our societies. Let us get it right. Husband and wife, we are to manage ourselves. We have to understand very well, with peace there must be progress. With the progress there must be success. With the success there must be enjoyment. With the enjoyment we are bound to rejoice together. Where are we right now? When we are managing ourselves, husband and wife, we surely get things right in terms of leading, control our children. The discrepancy among our children determines or determined with what happen among among husband and wife. Where are we right now? My brothers and sisters, let us think about how we are going to get things right, and at the same time, husband and wife, our children, let us come together. There must be conflict resolution. There must be conflict resolution. We will never get things right in our society until we go back home. One philosopher said, before we can get things right in our society, we need to go back home. Conflict resolution, discrepancy. What is available at the moment? Oh, it is enough for us to enjoy in our lives. But when there is discrepancy, when there is misunderstanding, when there is combat, when there is dispute, are we going to get things right? No. Let us forget our differences so that we can move forward. United we stand, divided we fall. My brothers and sisters, let us take a moment to reflect. There must be reflection. There must be reflection on our attitudes, on our behaviors, in our dealings. Let us think right. Let us get it right as well. òwúrọ̀ kò tó yọ sí o alẹ́ nìkan alábòsí rí òwúrọ̀ ọ̀dùnnú. Òwúrọ̀ tó yọ sí alẹ́ ní nǹkan. Ébà Olúwa mi wo ẹ̀bẹ̀ dákan òrí Olúwa mi wo ẹ̀bẹ̀ dákan òrí ọ̀tàbà jídóborí mo fẹ́ kó mọ̀ pé o. Olúwa mi wo ẹ̀bẹ̀ dákan rí. Arẹwà bólúwa mi ṣe kọ́ làwa ń lò yìí o bólúwa mi ṣe kọ́ làwa ń lò yìí iná tọ́lọ́hún bá tàn kálẹ̀ nílé pa o. Olúwa mi ṣe kọ́ làwa ń lò yìí. tó bá ń gbọ́ mi lágbọ̀ tún gbọ́ ìgbà yẹn ni ó máa dùn sí tó bá ń gbọ́ mi lágbọ̀ tún gbọ́ ìgbà yẹn ni ó máa dùn sí orin Alájí Arẹwà kì í ṣorin sáà kan. Tó bá gbọ́ mi lágbó tún gbẹ̀gbẹ̀ yẹn ni ó máa dùn. Alájí Arẹwà Tó bá gbọ́ mi lágbó tún gbẹ̀gbẹ̀ yẹn ni ó máa yóò máa dùn sí. إخواني في الدين محمد، أين نحن؟
في كلام الرحمن الاختلاف أو الخصومة، وهناك فرق بين الخصومة والاختلاف. سبحان الله. الخصومة بين البشر لا تجوز، بمعنى إن الخصومة بأمر الشيطان، إن الخصومة والله بفعل الشيطان. أين نحن؟ لكن أمر الله فوق أمر الشيطان. لله الأمر من قبل ومن بعد. أين نحن بأمر الرحمن؟ عش بذكر الرحمن إخواني في الدين محمد. أين نحن؟ إن الخصومة بين البشر، إن الخصومة بين زوجين لا تجوز مع ما قدت إخواني في الدين محمد. هكذا إن الخصومة بين هذا بين هذا بين الناس، بمعنى من الإخوان، أو بين هذا بين أشقاق. أين نحن؟ سبحان الله. الشقيق سبحان الله بأمر الرحمن، بأمر الرحمن كذا. وبهذا وبكلام الرسول صلى الله عليه وسلم إخواني في الدين محمد. الخصومة في الدين سبحان الله. لقد عرفنا جدا إن الاختلاف أو الاختلافات في الدين والله تجوز، وعلينا بالرفق عن أمور ديني، وعلينا بالرفق عن أمور ديني. الاختلاف وليس بهذا، وليس بالخصومة إخواني في الدين محمد. وعلينا بالأدب. مذاهبنا في الدين الإسلام 4، بمعنى بين المذاهب وبنا ومعنا مع هذا مع الاختلافات جدا. مذهب أبي أنيفة، من أبي أنيفة إلى هذا إلى إمام مالك، ومن إمام مالك كذا إلى إمام هذا إمام الشافعي، ومن إمام الشافعي إلى أحمد بن حنبل. وباختلافات، الاختلافات بين هذا بين الأئمة تجوز، وليست بالخصومة إخواني في الدين محمد. دم طيبا، زد في تقى، دع الظالم. ọgbọ̀n ó lé mẹ́rin ṣàlàwò mi 34 rẹ́kọ̀. 96.1 FM ẹ jẹ́ ká jọ gbọ́. ẹ̀kọ́ tó yè koro ní ọ̀pákùtẹ̀lẹ̀ ọjọ́ ọ̀la iléèwé Alaukama Group of School ní ọ̀nà àbáyọ fún ìmọ̀ tó ń ti ẹ̀kọ́ fáwọn ọmọ wa. àwọn olùkọ́ tó kájú òṣùwọ̀n tó ń ti ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n wà níléèwé Alaukama Group of Schools. agbègbè tó dùn wò pẹ̀lú àwọn nǹkan mèremère ló kún bẹ́ẹ̀ bàbí. a jẹ́ pé gbogbo òbí àti alágbàtọ́ tó ń fẹ́ ìmọ̀ ẹ̀kọ́ tó ń ti Malquran fún àwọn ọmọ wọn. iléèwé àti Markaz Zama ni ẹ máa bọ̀ wá tààrà. Alaukama Group of School wà ní ológun ẹrú gbọ́pá ìtẹ̀síwájú road 7 àti number 32 Agoro Smart Estate Ìdó Ìbàdàn. Markaz Zama kalẹ̀ sí Agoro Smart Estate Ìdó Ìbàdàn. bákan náà ni Ajikama Zama wà níkàlẹ̀ fún gbogbo ọ̀tọ̀kùlú. For your standard lecture you can contact Ajikama Zama. Is a polyglot speaker who speaks English language, Arabic language and Yoruba language fluently to anchor the program. For sponsorship you can call Ajikama Zama on 0803 513 2586. Ajikama Zama, polyglot speaker. tá a dúpẹ́ fún Ọlọ́run ọba tó ní wá, ọba tó ní gbogbo nǹkan pátá. Studio line tí a fi ṣíta àti àwọn èèyàn mọ̀ pé wá wọlé 090 56 96 99 61 090 56 96 99 61 inshallah 090 56 96 99 61. السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. إن شاء الله 090 56 96 99
61. Inshallah. Studio line number wa tó wọ́kùlù wa nìyẹn 090 56 96 99 61. Inshallah. Ọba tó ní wá kò ní pa á lẹ́kún. Gẹ́gẹ́ bí a ti máa ń sọ fún wa, àwọn tí a máa ń ṣe kọ́lọ́hún kó dákun kó máa bá wa ṣe, kó máa wà pẹ̀lú wa fún ẹni tí bá ń wá ọkọ, tí bá ń wá aya. Ọba tó ní wá kò ní pa á lẹ́kún. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tá a gbé lẹ́kọ̀ọ́, ọba tó ní wá kó máa ṣàṣì dáadáa fún wa, kó túbọ̀ mọ́ kún wa lọ́wọ́ jù báyìí lọ. Inshallah. Nọ́mbà tí a pè tá a bá ti parí ètò fún ẹni tí ń wẹ́ni ire tó náà sì mọ̀ pé tọ̀ ìwà rí ń bẹ lọ́wọ́ òun, kọ́lọ́hún kó dákun kó fi wá sí kòǹgẹ́. Inshallah. Regular studio line tí ẹ lè pè wá sí 090 56 96 99 61. lẹ́ẹ̀kan sí 090 56 96 99 61. Inshallah. Ọba tó ní wá kò ní pa á lẹ́kún. ẹnu pẹ̀lá tí arẹwà Saoty ojúlówó ọmọ àdìtú lọ bá fẹ́nu ṣe nínú ẹ̀yà tó dá sára. Àmọ̀kẹ́ ẹnu ló ṣọlẹ́tọ̀ ọ̀nà wíwáyé ẹ̀dá ṣẹ́ mọ́ lọ́jọ́ tọrọ bí ọmọ ọ̀nà máa fi pé kó jáde o ẹnu ló kọ́kọ́ sọ̀rọ̀ lọ́jọ́ tí ẹ̀dá wáyé o. ẹnu ló ń ṣalátọ̀ ọ̀dọ̀ ẹnu máa ní àṣeyàn ẹnu tàbí kọ́ ó méje kéré fún mi kó payọ̀ fún mi ní kẹ́mi ní máa pàdé Àmọ̀kẹ́. ní kò ní kó bá mi. Assalamu alaikum gbogbo ẹ̀yin mùmínì o. Ìkẹ́ Olúwa àtọ́lá rẹ̀ kó má bá yín gbé. Ẹ súnmọ́ mi ní bíbá yìí ẹ̀gbọ́n lábàárí tuntun. Ọ̀rọ̀ ẹnu ọmọlábàáyíká la fẹ́ sọ fàyè. Ẹnu làdá fi ń jẹ́ ẹnu làdá. Alhamdulillah. Ọba tó ní wá kò ní pa á lẹ́kún. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àsìkò tí ó yẹ kí tá a mọ̀ gbà pé ní ọba tó ní wá kò ní pa á lẹ́kún. Studio line tí ẹ lè pè wá sí 090 56 96 99 61. Bákan náà 090 39 91 65 80. 090 39 91 65 80. 090 56 96 99 61. Inshallah. Ìpèdè ń kọ lura wọn. Ọba tó ní wá kò ní pa á lẹ́kún. Inshallah. Gẹ́gẹ́ bí a ti ń sọ fúnra wa, ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ẹ jẹ́ á ṣe àtúnṣe, ẹ jẹ́ á ṣàtúnṣe láàrin ara wa, ẹ jẹ́ á ṣàtúnṣe láàrin ara wa. Gbogbo ibi tá a wà lónìí, gbogbo ohun tó bá lè máa fàjà, dàbí a bá ti rí i pé wọ́n bá wa jà, torí gbà míì èèyàn ò ní bẹ́ẹ̀ lómi ìjà, òun ni ó mọ̀ bá yẹn jà. Wọ́n wà máa sọ pé lágbájá wọn lẹ́yìn méjèèjì ń jà, yóò mi ò bá jà, òun ni ń bá mi jà. Ẹ má jẹ́ àtànra wa. Ọmọ ènìyàn tí ń gbọ́ mi, bàbá tí ń bára wa jà jù àní gbádùn ayé. Bàbá tí ń bára wa jà jù, ìdẹ̀kùn yóò mọ sún sẹ́yìn, ìnira ni ó mọ wọlé. Bàbá tí ń bára wa jà jù, ọ̀jọ̀gbọ́n kan ní bàbá tí ń bára wa jà jù, wọ́n là ní jọ jèrè ara wa ni. Wọ́n wá bùṣe gàrà, wọ́n ní tàbá jọ jèrè ara wa, ẹni tó ṣàbòsí láàrin àwa méjèèjì ó ní ìyà rẹ̀ ó pọ̀ jù. Àmọ́ tàbá tí ń bára wa jà, ẹ má jẹ́ á gbàgbé rọ́hàtò dọ̀míìr, lárúbáwò ní rọ́hàtò dọ̀míìr, ìsinmi ọkàn kò ní sí mọ́ tàbá tí ń bára wa jà. Kódà tá a bá jàjà ṣẹ́gun, ẹ̀rù tún máa bà wá pẹ̀ntì àti ṣubú. Ẹ̀ńtà bájà, ẹ̀ńtà sí yànkànyànkàn,
èrò tún máa bà wá pé sóun náà tún ní padà wá. ẹ jẹ́ á bẹ̀rẹ̀ wa léèrè, àwa tí ìṣẹ́jọ pa wá pọ̀, ẹ jẹ́ á ṣọ́ra dáadáa. ẹ jẹ́ á ṣọ́ra dáadáa, iṣẹ́ ló jọ pa wá pọ̀. ààyè tá a wà yóò yẹ̀, àwa tá a wà láàyè á yẹ̀ kó ń bẹ̀. ayé tí ààyè gan wà nínú rẹ̀ gan ò ní sí mọ́ tó bá yá. ẹ wá dákun, Yorùbá sì bù ṣe ga, wọ́n ní ìjà ò dọ́là, ìjà ò dọ́là. Ramadan ni wọ́n ń bọ̀ yìí, wọ́n ní ìjà ò dọ́là, ó kọ burúkú ní sọ ni. ẹ̀ ń tà bá bájà kí Ramadan tó dé, ẹ̀jẹ̀ á parí ẹ̀ pẹ̀lú ẹ̀. ìyẹn ló ń sin lọ́hùn, bóun wojú rere Ọlọ́run, kò sí pé ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run dá ni ó sọ pé òun ò fẹ́ rí mọ́. ẹ̀jẹ̀ àrò Ramadan ń bọ̀ yìí, a máa tọrọ àforíjìn, a máa béèrè gbígbàdúrà, a máa béèrè gbígbàdúrà. tẹ́mi wa ò bá sì ti mọ́ sí ẹnìkan, kò ní jẹ́mi wa gan, kò ní jẹ́ kí ẹ̀mí wa ó nísinmi lórí àdúrà tá à ń bá ń ṣe. ọ̀jọ̀gbọ́n kan ní tó ẹ̀mí rẹ̀ ṣe wá ṣẹ̀ṣẹ̀ wá pe Ọlọ́run, torí tá a bá ń bára wa jà àìlérò rẹ̀ síra wa o. èrò burúkú láàmú ní síra wa tá a bá ti ń bára wa jà. àmọ́ tá a bá ti bára wa jà ọ̀dà, tá a bá ti tún wá bára wa jà, olórí ń bẹ̀ náà ni ká ṣàtúnṣe ká parí ẹ̀, ká ṣàtúnṣe ká parí ẹ̀. ahọ́n àtẹ̀yìn wọn a máa kọlura wọn, wọ́n sì tún yanjú ẹ̀ láàrin ara wọn, wọ́n tún padà jọ máa gbé papọ̀. àlejà Ọlọ́run ni ó dá wa bẹ́ẹ̀, kò sẹ̀yìn Ọlọ́run. àbí ètò burú jù òun náà ni ká má rí yanjú láàrin ara wa, òun náà ni ká fà kíkọ́ rí. ọmọ ènìyàn tí ń gbọ́ mi, ìjà máa ba nǹkan jẹ́, ẹni tó bá ní ní tó lè bàjẹ́ kò sì yẹ kọjá o. ọba tó ní wá kò ní pa wá lẹ́kún. my regular number tí ẹ lè pè mí sí lẹ́yìn ètò 080 35 13 25 86 080 35 13 25 86 lẹ́ẹ̀kan sí 080 35 13 25 86. orúkọ mi ni Alhaji Kamal Uzama. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. ẹnu ló ń ṣàlàtọ̀nà ènìyàn àṣírí ẹnu ní àtọ̀nà ló ṣàtọ̀nà mi nílé ayé. ẹ̀kọ́ tó yè koro ní ọ̀pákùtẹ̀lé ọjọ́ ọ̀la iléèwé Alaukama Group of School ní ọ̀nà àbáyọ fún ìmọ̀ tó ń ti ẹ̀kọ́ fáwọn ọmọ wa. àwọn olùkọ́ tó kájú òṣùwọ̀n tó ń ti ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n wà níléèwé Alaukama Group of Schools. agbègbè tó dùn wò pẹ̀lú àwọn nǹkan mèremère ló kún bẹ́ẹ̀ bàbí. a jẹ́ pé gbogbo òbí àti alágbàtọ́ tó ń fẹ́ ìmọ̀ ẹ̀kọ́ tó ń ti Al-Quran fún àwọn ọmọ wọn. iléèwé àti Markaz Uzama ni ẹ máa bọ̀ wá tààrà. Alaukama Group of School wà ní ológun ẹrú gbọ́pá ìtẹ̀síwájú road 7 àti number 32 Agoro Smart Estate Ìdó Ìbàdàn. Markaz Uzama kalẹ̀ sí Agoro Smart Estate Ìdó Ìbàdàn. bákan náà ni Haji Kamal Uzama wà níkàlẹ̀ fún gbogbo ọ̀tọ̀kùlú. For your standard lecture you can contact Haji Kamal Uzama. Is a polyglot speaker who speaks English language, Arabic language and Yoruba language fluently. To anchor the program, for sponsorship you can call Haji Kamal Uzama on 0803 513 2586. Haji Kamal Uzama, polyglot speaker. Ìrì 96.1 FM ẹ jẹ́ ká jọ gbọ́.